àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. Láti iléeṣẹ́ Òrùlé tẹlifísàn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin tẹ́ ń dùn wá nínú, tẹ́ ń bá wa ṣalábàápín nínú Òrùlé tẹlifísàn. A dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, a dúpẹ́ lọ́wọ́ obìnrin, a dúpẹ́ lọ́wọ́ ọmọdé, a sì tún dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. A lù yín lọ́gọ ọnu pẹ̀lú. Orúkọ mi sì ni Wálé ọmọ Adégbuyì. Lónìí, Faweli la ó gbéyẹ̀wò. Faweli Yorùbá òun la ó gbéyẹ̀wò. Faweli Yorùbá jẹ́ méje tá à ń pè ní a, e, I, o, U. Òun la ó gbéyẹ̀wò lónìí. Ẹ máa bá wa ká lọ. Faweli méje tá a ní nínú Yorùbá ohun ni wọ̀nyí: a, e, I, o, U. A, I, o, U. Àwọn Faweli yìí ló máa ń gbé àmì sórí nínú ọ̀rọ̀ Yorùbá. Bá a ṣe rí nínú a, ajá, ajá, re, mi. Bá a ṣe rí nínú ewé bó ṣe lọ rẹ̀. A ó mú àpẹẹrẹ tí ìkọ̀ọ̀kan a, ajá, remi, èyíwó ajá ó jẹ́. Nítorí tí a bá kọ́ báyìí, ó ṣeéṣe kí àwọn ọmọ wa kọ́ má lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó ṣeéṣe kó má yé wọn tó bá ṣe fẹ́ kó yé wọn. Ewé, remi, ẹlẹ́dẹ̀, re, mi, do. I, igi, rere bá ṣe rí nínú tó bá di ẹ̀kọ́ wa tó ń bọ̀, a ó máa sọ̀rọ̀ lórí kọ́nsọ́náǹtì. Ó dàbọ̀.